jẹ́ máa kí yín káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ kí yín káàsán, kí yín káàárọ̀, kí n tún kí yín kálẹ́ gbogbo ibi tẹ́ bá ti ń wò wá. Time and tide òun lẹ tún ti ń gbọ́ lénìí báyìí, òun lẹ ń wò báyìí. Ṣé mọ̀ pé tó yìí agbékalẹ̀ fáwọn tó fẹ́ travel, àbáwọn tó tiẹ̀ ti wà lọ́nà tó tiẹ̀ ti kẹ́rù wọn sọ́kọ̀, àbáwọn tó jẹ́ pé bóyá láàrin oṣù mélòó kan ẹ̀ ń lọ fún interview yìí ni Ọlọ́run á jẹ́ kan fún yín o. Wọ́n á lu pálí yín inú ti yín náà á dùn torí pé afẹ́kẹ́ yìí náà kẹ́ sọdá sódì kejì kẹ́ o bọ́n ṣe ń ṣe lọ́hùn. Ètò time and tide lágbékalẹ̀ pé ibi tẹ́ ń lọ kí lẹ fẹ́ lọ bá ń bẹ̀, àti pé ibi tẹ́ fẹ́ kú báwo ló ṣe yẹ kẹ́ ẹ fi sí. Ọ̀pọ̀lọpọ̀ àtalẹ̀ àtọ̀nà torí pé òun náà ń lọ lóyìnbó, ẹ wo bí lọ́mọ ń lọ èmi ò padà mọ́, ẹ rò dáadáa. Ìgbà míì wà táwọn ọkàn mi àṣẹlẹ̀ tó jẹ́ pé ibi tẹ́ ẹ rò pé ẹ padà sí ẹ fẹ́ padà síbẹ̀. Àmọ́ ó máa dùn mọ́ wá nú tẹ́ ẹ bá ń gbọ́ experience àwọn èèyàn lórí ètò yìí, tẹ́ ẹ bá gbọ́ tobìnrin ẹ gbọ́ tọkùnrin, àti pé tẹ́ ẹ bá wò àwọn tá a ti ń gbé wá látijọ́ ọjọ́ yìí experience gbogbo wọn ló yàtọ̀ síra wọn. Ó ṣe kí ẹnìkan kó gbọ́rọ̀ ẹnìkan bí kó dẹ̀ mú lò tàbí kó wúlò fún. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò time and tide. Ṣé mọ̀ pé mi ò mọ Yorùbá iṣẹ́ àkọ́kọ́ táwọn àlejò wa máa ń ṣe fún wa nìyẹn lórí ètò yìí. Àlejò wa lé ní Amẹ́ríkà ń bí òun làwọn ń gbé, àwọn náà dẹ̀ ti wà ń lù yìí ó talẹ̀ sí tẹ́ bá ń gbọ́ ó pẹ́ díẹ̀ ó ti pẹ́ tán ti wà ń bí. Àwọn náà á sọ fún wa kí làwọn náà là kọjá ń gbà tán dé, ìgbà wo tí ẹ̀nà dé, ṣé ní tí wọ́n rò lọ́kàn ṣé òun náà bá gbogbo ẹ̀ la fẹ́ mú sọ lórí ètò yìí. Àlejò wa ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ bá wa káwọn ará lé. Ẹ̀yin ará lé, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Kí orúkọ yín? Orúkọ mi ni KOLA ADEBISI. KOLA ADEBISI. Ẹ jọ̀ọ́ fọ́pọ̀lọpọ̀ tí ó mọ̀ yín iṣẹ́ kí lẹ̀ ń ṣe ń lọ Amẹ́ríkà. Iṣẹ́ kábánita ilé, kábánira ilé, which is popularly known as being a realtor. So I'm fully into real estate, both also on the investing and also to help clients to buy and sell. Ṣé ẹ ti gbọ́ àwọn eléyìí ń ṣe 60/20 o? Àwọn eléyìí ń ṣe ọmọ onílẹ̀ 60/20 Amẹ́ríkà bí làwọn wà, wọ́n bá yàn ralé, wọ́n bá yàn talé. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, ṣé ní Nàìjíríà kẹ́ tó kún Nàìjíríà náà ẹ̀ ń talé náà ni? No, kò kàn sí nothing like that. Ìgbà tí mo wà ní Nàìjíríà, I was working with a university, Osun State University to be precise. I was working there as a librarian, as one of the campuses. Osun State has like 6 campuses. As at the time I left, I don't know how many more campuses they have now. So when I was there, I was holding one of the campus, which is in Okuku, Osun State. So as a librarian, that was what I was doing until the door opened for me to come to the US. Ìgbà tó wá dé ìlú òyìnbó, báwo lẹ ṣe transit sí a librarian to? Ìgbà tá a dé ìlú òyìnbó, like bí wọ́n ṣe sọ, kò ṣe bí aṣèrò lábá nígbà tí. Kò ṣe bí ẹ ti gbọ́ ẹ máa dé. Bóyá ká tó bẹ̀rẹ̀ sí sọ nǹkan tẹ́ kò ṣe bẹ́ẹ̀ ṣe ló lẹ́ ṣe báyẹn. Á tó bí ọdún mélòó tẹ́ ti wà nílùú Amẹ́ríkà báyìí? Á tó bí ọdún, I think we got here in 2012. So 2012 to this time. Ọdún kejìlá. Ọdún méjìlá, yeah. Méjìlá, ọ̀nà yẹn jìn díẹ̀ náà. Téèyàn bá ní experience ọdún méjìlá, ó kéré nínú experience, ó gara nìyẹn. Kí ló dé tẹ́ ẹ fi kó Nàìjíríà? Àjẹ́ àmú náà ni ó jẹ́ ká kúrò Nàìjíríà. Gbogbo oníkálukú, especially àwọn tó wà ní lẹ́sìn, ló ń gbàdúrà pé kọ́lé ò sí fún wọn láti lọ sí ìlú òyìnbó. So it's one of our prayers, and we thank God God answered that prayer. Àwa náà wò pé a fẹ́ sún síwájú, a fẹ́ JAPA, like the language at JAPA. But in my own case, I think I have a kind of different story, like every other person. Àwọn kan sí ẹ̀rọ pé a fẹ́ JAPA bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ló sọ pé káwọ́ JAPA lákòókò tá a kúrò. Because it actually happened in 2008. When somebody came over. I'm sorry, Mama try láti mix lóyìnbó àti ní Yorùbá ẹjọ́. So ní 2008, èèyàn kankan wá sí apartment wa nígbà tí kí n tó marry nígbà yẹn. Arábìnrin yẹn ó dàbí ìgbà pé bóyá áńgẹ́lì ni from nowhere. So ó wá sí àdúgbò wa nígbà ló ń fáwọn èèyàn ní form visa lottery form ní ọ̀fẹ́ free visa lottery pé visa lottery, free visa lottery and everything. So
all day ọ̀dọ̀ wa nígbà everybody was feeling it èmi ò dẹ̀ mọ̀ mo wà nínú ilé 1 room 1 bedroom apartment ẹ máa ṣe bachelor inú bedroom yẹn náà ní bẹ́ẹ̀dì ẹ wà ibẹ̀ ní pot ẹ wà ibẹ̀ ní stove wà ibẹ̀ ní stove wà ibẹ̀ ní iron kìíní ẹ wà everything wọ́n wà níbẹ̀ yẹn so èmi wà nínú room mi nínú ilé lọ́jọ́ yẹn mi ò mọ̀ pé arábìnrin yìí ti ń fún àwọn èèyàn ní form káàkiri so who happens to be my wife now so she was my fiancée she used to live in Lagos and then she will come to Osogbo. I was in Osogbo back then. She will come to Osogbo on weekend. And whenever she come, as being Christians and we believe we don't have to cohabit together, sleep together in the same room. So we had a family friend place that she used to go and sleep. Then in the morning or afternoon, whatever time, she will come to my apartment to just come and have good time with us. You understand? So she came that day. My wife came and she saw those people that were given the visa lottery form filling it. Ìyàwó mi wọ́n bá pariwo pé visa owó lẹ́yìn fi gbọ́dọ̀ ti rí ìyàwó mi náà ti cover rẹ̀ wípé àwọn ọ̀fẹ́ kó rí form yẹn and if you have ever known my wife she's very jovial and very free person ó ti bẹ̀rẹ̀ sí pé kí lè kí owó lẹ́yìn ṣe wáyé ó tó èsì yẹ kíní òun náà bá ní visa lottery ni wọ́n yẹn bá nígbà visa lottery ìyàwó mi àná visa lottery ló wá free bẹ́ẹ̀ yẹn pé you are just taking it like that. Anyway, to cut the long story short, the lady let my wife know that it was visa lottery and she was trying to get people to fill it so they can help them to play the visa lottery. Àwọn náà fẹ́ ṣe ó mú obìnrin yẹn wá sí apartment inú room mi and when the opportunity came I was not ready for it. Ìgbà tí àwọn mi mú dé tó ní visa lottery mo ní visa lottery kan visa lottery lọ wá di chip tí àwọn yẹn máa pé káàkiri bẹ́ẹ̀ yẹn náà visa lottery form náà máa pé bẹ́ẹ̀ yẹn káàkiri so wọ́n bẹ̀ mí títí pé kí n ṣe mi gbà. I insisted I was not going to do it. I was not going to do it. They begged me. My brother was with us then. He did it. My wife did it. Only ọ̀fẹ́ ni mo ní mi ṣe àtọ̀fẹ́ àti kan. At a point, because when I was in school, I noticed before you can do visa lottery, you have to pay for it. You know, cyber cafe. You go to cyber cafe, you go and pay for visa lottery. So èmi wá sọ pé ó cheap bẹ́ẹ̀ ni pé ọkàn mo wá bẹ́ẹ̀ yẹn just like that. Ó wọ́n pé something is fishy that we are not aware of. So and when it came to the point of asking your mother's name, your maidens, whatever and everything, I was like maybe àwọn people fẹ́ gba information láti fi lọ fi ṣe nǹkan tí ò dáa. Being the condition of Nigeria as some of us know it. So eventually I was persuaded finally. And I noticed that lady when she was going. She said, sir, uncle, mi ní fẹ́ kẹ́ regret your dream ni o tí n bá lọ. Why tẹ́ fẹ́ kàn ṣe kẹ̀rẹ̀ gbàgbé? And I'm saying that to everyone. Your own look might not be the same way every other person is looking. Maybe you are looking at you fẹ́ JAPA, o fẹ́ lọ UK, o fẹ́ lọ Libya, o fẹ́ gba Mediterranean. Opportunity lè wà fún ẹ in another way. Just be sensitive to your opportunity. My opportunity came at that time, but thank God I didn't miss it. So immediately that lady said it, and then I called her back. Okay, yeah. Inú yàrá mi náà ló dẹ̀ ti ta aṣọ yẹn gbam, ó wá ní kí n wá take a picture. Ó dẹ̀ ya picture and everything. So she took my information, got everything, and I never knew what they were doing with it until 2011. That's 2008. 9, 10, 11. We didn't hear anything about it any longer. So until 2011, we got married in May 2011. So, and after our wedding, after our wedding, it was June. Then somebody now called us from Ondo State. It was also a long story before we got that call. I don't want to bore you with this story. So somebody came to my wife at our shop then. We pay congratulations. How many kilos sell it? Wọ́n lè win visa lottery. Visa lottery kọ. Visa lottery àwọn kankan sí ẹ̀mọ́ ààrùn tí pa ṣe mọ́. You understand? We didn't even remember we did it. How many visa lottery kọ? You play visa lottery and things like that. So long story short, I came and then I got to know that it was visa lottery that we played. It was a very long story before they connected with us and everything. But to cut the long story short, I was eventually contacted and they told us that the one we had done since 2008
was the thing they were replaying every year until ká tó win ní so olóore títí wa kò sáwà la lọ ń pè ní Ọlọ́run ló ń ṣe fún wa so oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run lè gbà láti favour anybody so ọ̀nà táwa fi gbà nìyẹn so ìgbà táwa ṣe tán èmi nìkan ni mo win ìyàwó mi then was my fiancé but now we were married that same year ta marry òun lọ́lọ́run ṣe tí ó jáde and another thing that made my case so peculiar is when the result came out in May. We got married in May 2011. The result came out on May 1st. If you are so used to the way that visa lottery thing is, so the result always comes out on the first day of May. So the result came out on the first day of May, but my name was not there according to those people. So now in the history of America, they said something happened to their database. They now have to cancel everything, the result on that, for the first one. So now another one came out, another result came out, I think it was June or July, when we had got married on May 11. So now that made it easy for me when I was doing my paper filing, the documentations, to let them know that it was not after effect. Exactly, it was not after effect that I got the visa lottery that I now married. So married láti May the result to jáde and everything. So ó really help wa. But sáà gba visa bẹ́ẹ̀ náà so easy bẹ́ẹ̀ kò easy sir. So I lost for interview for almost 3 times, even as a visa lottery candidate or whatever they might call it. So the first time we went, they didn't give us. The second time, they didn't give us. Another time, at that point, ìyàwó mi ti lóyún, ó dẹ̀ ti bímọ, okay, ọjọ́ tá bímọ gangan náà tún fix wa fún another interview. And when we got to that interview, they really drilled us. They now took us away from the general or way that everybody used to interview people. They took us inside and inside. So inside the network is in drill wa. So we talk, they asked several questions. But all in all, we were favored. And we find ourselves in the US in September 2012. Ẹ jẹ́ kí wọ́n á bèrè báyìí gbogbo ní àjò yẹn bó ṣe ń tẹ̀ ń tì tó ń lọ yẹn. Ìgbà tẹ́ ẹ ti ń dẹrù yín tẹ́ ti ń bọ̀ l'Amẹ́ríkà ó láwọn nǹkan tẹ́ ti rò pé Amẹ́ríkà bó ṣe máa rèrè bó ṣe gbọ́dọ̀ rèrè ìgbà tẹ́ wá débí ṣé bẹ́ẹ̀ ṣe rò lẹ́ ṣe bá. Kò ṣe bẹ́ẹ̀ o. Number one, I had the notion that okay, as being a librarian back in Nigeria, I've just coming to continue in the line of my profession. Another thing which is so unique from other people is some people that máa dé lu iná ẹsẹ̀ máa wọ́n náà bó ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n ti máa rí ìwé iṣẹ́ wọ́n ti máa ṣe gbogbo ẹ̀ tó máa take wọn but àwọn ti wá agbéwèé iṣẹ́ wọlé ni so meaning that soon after bá ti wọlé báyìí náà lè ká bẹ̀rẹ̀ iṣẹ́ so now mo lọ ń wá iṣẹ́ library job and I noticed iye owó tó ń sọ fún wọn kò tó nǹkan kan so wọn reckon dáadáa pẹ̀lú ẹ̀rí bíbá yìí unlike ibi tí mo ti ń bọ̀. That's one of the shocker that I got when I came in. So another thing is so and then library job yẹn ìgbà tí mo wọlé mo wá pẹ̀lú accent so I mean you know African accent so when I went I think I went for a couple of interviews you know a fresh African guy ṣẹ̀ṣẹ̀ bí ló wá ṣe Liberia ìgbà tí wọ́n àti interview gan mo ti máa result mi so they ask me questions I said excuse me I didn't hear what they were saying and at that point I think one lady just called me and said you know what you are not fitting for this type of job. So number one, I knew this is not good for me. I mean it might be good for me but not this time because I won't be able to flow into the system. So it might take time and then when I later find out how much was the pay and everything, I knew that it wasn't even worth it kind of. That is my own opinion. I'm not discouraging anybody that is ready to do that. So now mo ní láti lọ gbaṣẹ́ warehouse ibi tí mo kọ́kọ́ ti bẹ̀rẹ̀ fún lé nìyẹn mo lọ gbaṣẹ́ warehouse mo ṣiṣẹ́ warehouse ìgbà yẹn all night night work you know you ṣiṣẹ́ night work I think it was $6.5 per hour then. $6 50 cents per hour only àfibẹ̀rẹ̀ so and one of the experience tó furthest mi ni pé ìgbà tí ibi táwa ti ń bọ̀ ọmọ iṣẹ́ ìjọba òun sí àṣìlá kò ní ibi tá a ti ń bọ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti wọ bí iṣẹ́ ní 9 ó dẹ̀ tí wọ́n time to wá close or whatever time so
na ibi báyìí by the time tó bá parí iṣẹ́ tán wà á tún máa béèrè fún lọ́wọ́ supervisor ní kí n ṣe overtime. sáyé wà overtime kọ́ but ìgbà tí mo ní owó yìí ò tó wà cover bills. So then, and I was like, okay, we have to be asking for overtimes and everything. That's one of the things that is different from the job experiences here and compared to Africa. So iṣẹ́ warehouse lásán ṣe títí then kí n tó wá ríṣẹ́ pẹ̀lú United States Postal Service, which happens to be a federal government job, and that was when àlàáfíà ẹsẹ̀ ń bọ́ díẹ̀díẹ̀ on our finances díẹ̀díẹ̀, because that was a good job for me then. It was a good job, everything was okay, federal government job, lot of benefits, everything. So okay. ṣé ẹ ti rí i pé ìrìn àjò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni tẹ́ bá fẹ́ wo bí ẹnìkan ṣe ń ṣe títí ẹ̀ tẹ́ ẹ fẹ́ fi ṣe títí yín ó lè má bọ́ sí i. ìrìn àjò Táyé ó yàtọ̀ sí Kẹ́hìndé, kódà ti Dòwú àtàlàbá ó yàtọ̀ síra wọn. Ẹ bá wà lẹ́jọ́ wa lẹ́nu ẹ bọ́n ṣe tó tẹ̀léra wọn. Àwọn kan ló ta green, àwọn kan ló ta lọ́dún fúnra wọn, ẹnìkan ló ń bá wọn ta. Túmọ̀ sí pé onílùú tiwọn ọ̀nà ẹ̀jìn tó ti ń lò wọ́n dẹ̀ ń gbọ́ ibi tán wà. Aláàánú wa náà kò ní jìnnà sí wa. Tá bá padà dé a máa béèrè lọ́wọ́ àlejò wa pé ibo náà dé sí ńgbà tán dé, àwọn kan wọn náà là kọjá lọ́dọ̀ ẹni tó gbà wọ́n sílé ńgbà tán dé. Ṣé adùn ló bọ́ sí ni àbí ọ̀sọ́kùn orúkọ náà ní káwọn náà bọ́ sínú tútù kan mọ́ wá bá tí wọ́n lọ. Gbogbo ẹ̀ la máa béèrè lọ́wọ́ wọn tá bá padà dé. Àlejò wa sọ pé nígbà táwọn dé sílùú Amẹ́ríkà in táwọn fọkàn sí kọ́ làwọn báwọn ṣe tó gbogbo ẹ̀ náà kọ́ lórí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ti ń lọ sílùú òyìnbó wa gbọ́ tí ń bá ti dánwò yẹn fún mi láàrin oṣù mẹ́ta, ẹ má bá mi ralẹ̀, má bá mi kọ́lé o, máa send mọ́tò sí yín. Àlejò wa náà fún alẹ́ experience wọn lé ní pé ìgbà tán débí báwo ló ṣe rí. Lẹ́ẹ̀kan a béèrè pé ìgbà tẹ́ dé lóyìnbó tẹ́ dé lọ Amẹ́ríkà ṣé bẹ́ẹ̀ ṣe rò lẹ́ ṣe bá ẹni kò rí bẹ́ẹ̀ o, ṣé lè bá wá yànnà náà ẹ̀ àwọn kan ó lẹ́ fọkàn sí ọ̀dọ̀ pé ẹ máa bá tẹ́ débí tẹ́ bá bẹ́ẹ̀. Yeah, bí a ṣe máa ń rò tẹ́lẹ̀ láti lé, like every other person will always think pé ẹ bá ti dé Amẹ́ríkà owó ti dé. In fact gbogbo àwọn family gan ti wò pé tó bá sátidé wá kọ́lé fún mi, ilé mẹ́wàá ní kò kọ́, ilé mọ́kànlá ní kò wá kọ́ fún mi. Nígbà tá a dé, like I said earlier, iṣẹ́ tí mo kọ́kọ́ rí bẹ́ẹ̀ bóyá $6.50 kò tó owó bills gan téèyàn fi san bills already. So at that point I think tí àwa kọ́kọ́ ṣe ni pé mo sọ fún ìyàwó mi pé kó jẹ́ kí mi máa ṣiṣẹ́, kí ìyàwó mi máa ṣe business, and up to today ìyàwó mi ò fi social security kò fi ṣiṣẹ́ rí ní inú ìlú yìí. So èmi nìkan ni mo ń ṣiṣẹ́, wàhálà yìí dẹ̀ pọ̀ lórí mi. One of the things tí mo sọ fún ni pé if you have stayed on this business for 10 years you would have made a name or been a failure, and if you happen to be a failure you would have known a better way to do it much better. So and that is the thing, and we thank God today. She failure, she's not a failure, she rather has made the name. So now ìyẹn ni ọkọ̀kọ̀ fa wá láti kí ló pé struggle ta kọ́kọ́ try láti face. Èmi nìkan mo ṣiṣẹ́ abẹ̀rẹ̀ business. Mo rántí ìgbà tá kọ́kọ́ tá ṣí business wa nígbà yẹn, àgbà shop àṣẹ gbogbo ẹ̀. So owó tá kọ́kọ́ fi gba shop gan wọ́n yá wa ni. So àṣàbẹ̀rẹ̀ we gbọ́ pé a máa dá padà. At a point a fẹ́ furnish shop kò sówó kankan, mọ́tò tí mò ń lò nígbà yẹn mo sì rántí Kia Spectra mo ní láti fi lọ gba loan payday loan title loan. Mo fi mọ́tò sílẹ̀ láti fi lọ gba loan, ìyẹn la fi ra chair sínú ṣọ́ọ̀pù, la fi ṣe gbogbo ẹ̀ sínú ṣọ́ọ̀pù yẹn wípé kákànṣe fi máa fi lè run gbogbo ń tàdé ń sọ yìí. Àti wà ní lùlù America for like 2 years going to 3 ní gbogbo gbà yẹn. So àwọn ará ilé wo everybody bí wọ́n bá ṣe ń béèrè gàwá gan kanra tó ráwà gò tí ìrẹsẹ̀ fi múlẹ̀ ní gbogbo time. So it was very very difficult for us. So at a point I started àlọ́gbà lóyìn yẹn tá fi ra chairs tá fi bẹ̀rẹ̀ business, but owó jáde bó ṣe yẹ kó jáde, mi ò owó lóhùn padà, owó title lóhùn padà. So every weekend tí n bá ti ń gbowó báyìí tá bá ti yọ owó àwọn gbèsè tá ti ṣe gbogbo ẹ̀, agídí la fi máa san bills and everything. So several times my wife will be crying lóru. Kí la wá ṣe nílùú Ìkẹ̀bá.
wàhálà yìí wọ́n àpọ̀ ò ní inú ìlú yìí o èyí la fẹ́ ṣe àbí ká padà sílé ni mo ní mi ò padà o. kí ló dé tẹ̀ fẹ́ padà. àmọ̀ bí ilé ṣe rí bí Nàìjíríà number one èmi ti resign iṣẹ́ gan tí n bá ní mo padà báyìí mi ì lè padà sẹ́nu iṣẹ́ mi mọ́ ilé àwọn tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ nìyẹn o ti fi ilé sílẹ̀ ilé ò ṣe padà lọ bí Yorùbá sọ pé iwájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà sí ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti ta gbogbo nǹkan tó ní gan nílé bóyá èèyàn mi ti ta lé bóyá èèyàn mi ti ṣe gbogbo ẹ̀ ṣe gẹ̀tẹ̀ so kó sì pa fẹ́ lọ sílé àdèmọ̀ bí ilé gan ṣe rí bòńdà àdéhùn tá tí a rò ní pé let us just stay put we stay put staying long enough maybe things will turn out for better so ohun tá a sáfi wà lẹ́nu ẹnìyẹn títí so ntọ́ lọ́n fi ràn mí lọ́wọ́ láti mo rò pé ẹ máa ní interest láti gbọ́ báwo ni mo ṣe san gbèsè owó title loan yẹn. ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ ṣe sàn. owó yẹn kò kúlé kéde nígbà tí mi ò mọ àwọn àti bẹ́ẹ̀ ṣe tán ọjọ́ kan mo kàn parí pé Ọlọ́run ó ti sú mi wàhálà yìí ti pọ̀ jù so there was going to be a blessing in disguise eventually so ìgbà tí mo drive lọ lọ́jọ́ kan bí mo ṣe l'accident nìyẹn mo l'accident báyìí mọ́tò tí mo fi lọ ṣe collateral fún gbèsè title òun náà gbá òun ni kò ń ṣe èmi gan mo gbàyàn èmi ni mo gbàyàn látẹ̀yìn arábìnrin yẹn dúró ní Kókóyè ni ó dúró níwájú mi bí mo ṣe lọ gbá látẹ̀yìn nìyẹn but moment yẹn gbogbo nǹkan ò sí dáadáa fún wa financially kò sówó mi ò gba insurance mo mọ̀ pé insurance mi ní ọ̀sẹ̀ yẹn pé kí wọ́n má yọwó mọ́ so week yẹn tí mo pín ní kí wọ́n má yọwó insurance mọ́ ni mo l'accident so mo jẹ bí ìgbà pé yẹn tó wá jẹ gbèsè mọ́ gbèsè so ìgbà tí scene of the accident I was afraid the police will not come to me ẹni tí mo gbá náà ìgbà tí woman yẹn máa jáde tí mo ráwọn ọmọ tó kó síta àwọn ọmọ tó bíi 5 6 nínú mọ́tò àwọn ọmọ kéékèèké so ẹ̀rù ọkàn tí ń bà mí pé if and ẹni tó bá wọ̀n àwọn tó bá mọ̀ nílùú yìí ẹ mọ̀ pé owó medical gan lórí àwọn ọmọ kọ̀ọ̀kan gbèsè ni so èmi dẹ̀ ni kò sí insurance kò sí anything bọ́lọ̀ ń ṣe ràn mí lọ́wọ́ ni pé mo ti èmi náà wà ń lójú pé why did you stop why kéde kan so òyìnbó yẹn Kókóyè yẹn kò dẹ̀ gbóyìnbó so ẹ̀rù tí ń bà bóyá òun náà dẹ̀ níwèé ni the next day tí mo máa rí ni pé bó ṣe drive off nìyẹn all glory be to God on that so wọ́n ṣe drive off báyìí mo ní ọ̀dà pé bùkátà mi ọ̀rọ̀ bí ọkọ̀ ti fún yẹn. kò ní kálukú ọmọ yanjú mọ́tò ẹ̀. so the next thing ni pé mọ́tò mi it was a write off actually write off card ìgbà tó ọlọ́pàá sábà wa tó rẹ̀ and everything the next thing tí mo ṣe ni pé èèyàn kan ní pé kí n pe insurance kí n dá padà since pé weekend náà ni mo cut it off pé kí n sá dá padà anyway fortunately mo pe insurance mo dá padà mi sọ pé the last off the camera here I mean off the mic here now so mo sá pe insurance pé I can dá padà things like that so almost a week after mo ní láti pe àwọn yẹn pé an accident or stuff like that so àwọn yẹn lọ́lọ́run lò láti bá mi san gbèsè tí mo jẹ lórí mọ́tò yẹn because tẹ́ ẹ bá àwọn tó bá mọ̀ ti gba gbèsè title loan ẹ kàn pé mọ́tò yẹn dàgbà pé collateral ní so kí wọ́n tó lè sanwó wọn á kọ́ sanwó gbèsè tẹ́ ẹ jẹ so ìyẹn ni mo fi bọ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ title loan so gba yẹn wàhálà yẹn pọ̀ tá a sáfin struggle business yẹn over and over kò sẹ́ni way so I was still part of I was going for real estate investing time yẹn kò sówó tí mo fẹ́ fi ṣe business kò sí gbogbo nǹkan so things were just very very rough at that time. lásìkò pàtó gbogbo ẹ rough yẹn ṣé ẹ máa wò ó pé Ọlọ́run kí ló wá mú wa ṣe ń lù yìí kan. like I said mo sọ pé a fẹ́ wúwà ká padà sí ilé gan kò sí ní ta fẹ́ lọ padà bá ń lé mọ́ àmọ́ bí ilé ṣe rí in fact ìyàwó mi ń complain fún àbúrò rẹ̀ níjọ́ kan pé ìlú yìí tó bá wọn kìíní ní àǹtí mi ẹ̀rẹ́ sọ bẹ́yẹn ẹ jẹ́ kí n sọ pé kọ́lọ́run ó change yín. kémi máa bọ̀ kẹ́yìn máa wà gbé. ìyàwó mi sọ pé ṣé kí n máa bọ̀ nílé kí ẹ bá wá lé báyìí mi lọ́ bá ṣe pé fún yín kò sí ẹ̀rí lébi sílẹ̀ o. ẹ má rò pé ibi tẹ́ ń bọ̀ wà. ẹ má rò pé ibi tẹ́ ń bọ̀ sí wa so kò sáyé bí àti bẹ́ẹ̀ sọ pé òun fẹ́ padà sílé a sì ní láti dúró ń bẹ̀ ni. kéèyàn kí tí ọ̀nà fi là. tọ́nà fi là. Olúwa ṣeun. ìgbà tẹ dé sọ́dọ̀ èèyàn lẹ dé sí àbí bẹ́ẹ̀ ṣe dé lẹ gbalé lọ́wọ́ kan. all right ìgbà tí a dé I need to give the credit and appreciation to our host. Honestly, tí wọ́n bá opportunity láti gbọ́ mi I give you that honor. Thank you so much for the opportunity tí ẹ fi gbà wá sílé because this is someone that we didn't even know from either àmọ́ wọn láti àmọ́ wọn rí
so ìgbà tí Ọlọ́run fún wa ní visa out of gbogbo wa látàṣe ká tó rí visa èèyàn kan la kọ́kọ́ fojú sí tẹ́lẹ̀ ẹni yẹn dàbí pastor la kọ́kọ́ nígbà tí mo ṣe kọ́kọ́ rí opportunity visa lọ tí mo ti pé ẹni yẹn bí àwọn community brother wa ní uncle ni mo ti pè wọn pé Ọlọ́run ṣe o àrí visa lottery o stuff like that ó dẹ̀ ní ká máa process ẹ̀ wípé don't worry máa fún mi ní update bá a rẹ̀ ṣe gba visa tán báyìí ta pé uncle ẹ bá wa dúpẹ́ wa ti gba visa o lẹ́yìn ìgbà yẹn báyìí ni wọ́n ti gbé kọ́ọ̀mù. gàgán. lọ́wọ́ kọ́ bá gbé kọ́ọ̀mù á pépépépépépé wọn á gbé kọ́ọ̀ níbo la fẹ́ dé sí níbi tá à ń lọ yìí it was another issue so a tún ní láti connect pẹ̀lú èèyàn mi another person ìyẹn ní ká máa bọ̀ ní New York a tún try láti ìyẹn náà sọ pé fún wa ní àwọn nǹkan kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ pé àwọn ò ní lè gbà wá mọ́ so we're so like stranded bọ́lọ́run ṣe link wa pẹ̀lú ẹni yìí nìyẹn so it's a long story bá a ṣe link up is from ara àwọn colleagues ibi iṣẹ́ tí mo ti ń ṣe ń gbà yẹn náà ni lọ́wọ́ lè kọ́ wọ́n ní ẹ má bọ̀ ilé tí mo wà nígbà èmi nìkan mo wà nílé and things like that so he hosted us and in fact as a matter of fact he vacated his master bedroom for my family. So that time it was my wife and my kid my first child then so vacate master bedroom because one bedroom apartment in Onson ní living room orí chair. Wow. I can't forget that and thank you so much if you have opportunity to be hearing me now. We honor you and we appreciate you. We have never done anything to deserve this honor, but you know, one day we are really going to do it for you in big time. Olúwa ṣeun. Ẹ lò tó ṣù mí lọ́dọ̀ wọn kẹ́ tó kò lọ. A lò tó oṣù 6 sí 7. I might be mistaken. I might not be able to calculate it very well now. I think September we moved in March. Yeah, September, October, November, December, January, February, March. 6 months. No? Yeah, a lò tó 6 months. Wọ́n béèrè owó léwé lọ́wọ́ yín o. Mo ń sanwó. Lẹ́yìn bí oṣù bí mélòó kan àbí. No, bí almost like a month after tí mo ti ríṣẹ́ náà láti jọ ń pín owó lé san. Ṣẹ́yìn lè lọ sọ fún ọgẹ́ fẹ́ sanwó làbáwọn ló béèrè. Àwọn ló béèrè pé normal ká máa sanwó alpha. So one of the things tó yà wá lẹ́nu náà ni pé but I'm saying this for other people to learn. When you are bringing people or you have opportunity to host anybody coming to the country for the first time, they might not know everything about the country now. They might not have been able to understand the system, but one day they will understand the system. So ẹ má jẹ́ ká exaggerate àwọn nǹkan jù fún àwọn èèyàn because tá a bá la exaggerate fún wọn ó lè máa jọ àwọn náà lójú pé bẹ́ẹ̀ yẹn but wọ́n á mọ̀ wọ́n á get to know later. One of the things tí ó yà wá lẹ́nu ni pé àwọn ò mọ̀ pé internet tó bá ti sanwó fún internet as in kí ẹ mọ̀ pé tó bá ti ní subscription lẹ́ẹ̀kan lóṣù oṣooṣù náà ni bóyá o lo Facebook o bóyá o lo YouTube o bóyá o ṣe gbogbo ẹ o it doesn't matter. So one of the things tí àwọn yìí máa ń sọ wáyé pé ẹ ti lo Facebook o orí Facebook láti wà látàárọ̀ owó tó máa já mi lọ́tẹ̀ yẹn so ìyàwó mi máa bẹ̀rù wípé ẹ má lo Facebook o àmọ́ tá a bá ti wo YouTube YouTube lẹ́tí wá owó tó máa já lóṣù yìí so wọ́n kàn fẹ́ kẹ́ ẹ mọ yìí ni wọ́n fẹ́ ká mọ yìí. ìgbà tẹ́yìn wá kó mẹ́tẹ́ gbalẹ̀ rẹ̀ wá rí pé táwọn á rí pé òun táwọn náà kọ ìgbà táwọn gbalẹ̀ tiwa náà àwọn náà kọ́ wò pé ẹ má lo Facebook ẹ má lo YouTube níta làwọn á rí pé táwọn bá ti sanwó lóṣù ẹ̀ẹ̀kan náà ní kò dàbí owó iná tàbí owó omi. So the more you use the more you pay. Consumption. So because the more you consume on all those other utility, the more you pay on them. But concerning internet and whatever, ìyẹn ọkọ̀ put wa off. And another thing tí wọ́n dẹ̀ fún wa ń gbà yín náà ni pé which to some people nǹkan máa ń ṣe náà ni pé ẹ wà careful láti lo náà àti látòmí tí ooru bá mú nígbà yẹn báyìí àwa boys àwa guys inú ilé a lè bọ́ra sílẹ̀ but ìyàwó mi ò ní lè bọ́ra sílẹ̀ nínú ilé àdèlé tán AC so àti tan AC was very difficult. Torí kan máa lọ kówó náà máa lọ pọ̀ jù. Mo máa wọlé ọ̀hún máa lọ pọ̀ jù so I'm trying láti wà careful láti lè má jẹ́ kí owó náà kó pọ̀ jù fún èèyàn tó gbà yàn sílé ẹ jẹ́ káwọn tẹ́ fẹ́ gbà sílé ẹ jẹ́ kán mọ bó ṣe ń lọ ẹ má exaggerate ẹ̀ ń ta kọ́lé nìyẹn ẹ̀yin tí ẹ̀yin tán dẹ̀ gbà sílé wọ́n ní kẹ́ ẹ mojú kẹ́ ẹ mọ́ra ibi tán bá ní kẹ́ ẹ gbọ́wọ́ sí ni kẹ́ ẹ gbọ́wọ́ sí o wọ́n bá ní kẹ́ ẹ má tàn èsì ẹ má tàn pèsè náà bá lọ wọ́n sókè ìjọ máa fà á ni. Jẹ́ kí n wá sọ báyìí tí mo tún dì mọ́ bẹ̀tẹ̀ tó sọ ń bẹ̀ ni pé after oṣù kan tẹ́ ti ṣiṣẹ́ ẹni yẹn ló gbé súnmọ́ yín pé afa àti wọn máa sanwó lé ní o wọn ò tijú kò sẹ́yìn bá tijú á máa kanra. Bẹ́ẹ̀ni, yeah, I like that word. Téèyàn bá tijú á máa kanra.
tágbára rí ọba gbé ó bẹ́tà kó sọ fún ẹni tó gbà sílé wípé wá ń bí tó ẹni bá ń ṣe ti ń ṣiṣẹ́ wípé wá ń bí jẹ́ kájọ máa pín bí ìsàn ju pé kéèyàn wá máa kanra lọ and that's one of the things they appreciate ẹni yìí host wa fún. tẹ́ ẹ bá ti ń bọ̀ ẹ múra o tẹ́ ẹ bá ti wọ̀lú àwọn tètè ríṣẹ́ lẹ́yìn oṣù kan àbóṣù méjì tó bá jẹ́ pé wọn ò ríṣẹ́ fún bí oṣù mẹ́fà ńkọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ kò sígbà tán ní kanra ó túmọ̀ sí pé ẹni tó bá gbà yín sílé òun náà rọ́jú ni o ọkùnrin tó ń sun rárá fọkùnrin akọ́ṣẹ́ ló ń ṣe o akọ́ṣẹ́ ló ń ṣe ẹ jẹ́ ká wá fi eléyìí béèrè kó tó di pa bọ́ sí ìpele tá a máa fi ká ìbéèrè àsìkò béèrè yín lẹ̀ ni pé tẹ́ ẹ bá láǹfààní àbí ká béèrè báyìí pé nígbà tí ẹ gba visa lottery ń gbà yẹn tẹ́nìkan bá sọ fún yín pé wò ìwọ máì tí wà ìwọ nìkan ní kó máa bọ́ ń sìn máì tí jẹ́ kí ìyàwó ẹ wá ìwọ kọ́kọ́ wá náà kó wá mójú ilẹ̀ ṣẹ́yìn nìkan máa dá wá ń gbà yẹn. ìyẹn gan ni àkọ́kọ́ challenge tí àkọ́kọ́ face because èmi ni mo gba visa lottery àwọn guys tí wọ́n bá wa process ẹ̀ they are business people the opportunity tí wọ́n fi nothing is free even if it's on the pay bills so the opportunity tí àwọn guys fi ń try láti in fact wọ́n ní agent wọ́n pé agent yẹn ni ó fún wa ní free visa form visa lottery form yẹn so n tó ń try láti ni pé when they get as many people like that tí wọ́n bá get wọn so àwọn yẹn ló máa sanwó wọn so ìgbà tí mo win as a principal applicant so their motive is they going to marry me with another lady tí wọ́n máa wá gba owó àwa ti marry o àwa sọ pé àwa ti marry so at a point bẹ́ẹ̀ wọ́n ní no mo wá sọ fún ìyàwó mi pé kí la fẹ́ ṣe yín ní ò ní lọ kò síbi tó ń lọ kò sí eré so at the end of the day I need láti jọ process ẹ ni so the process was tough but we just have to come together. tẹ́ bá wá láwọn míì tẹ́ bá lápá àtìyàwó tó ń bọ̀ ń sìn ẹ má jẹ́ ká lè sọ pé bóyá tí wọ́n jẹ́ visa lottery bóyá wọ́n jọ gba visa àbí wọ́n bí tu ǹjẹ́ from your experience ǹjẹ́ ó dáa kí ọkọ àtìyàwó àbí gbogbo ẹbí kan délẹ̀ kan náà àbí kan máa dé lọ́tọ̀ọ̀tọ̀. ìlú yìí ò dàbí bí èèyàn ṣe ń rò láti lé o lóòótọ́ ọ̀nà méjì ni mo lè sọ sí tó o bá tẹ́ bá rọ opportunity tí gbogbo yín bá fi lè wá mo lè advice yẹn ẹjọ́ wá máa fojú fi náà gbogbo bí nǹkan ṣe rí ju wípé ọkọ ló wá síbí báyìí ìyàwó wà nílé ọkọ lè máa jìyà tó rò pé ọkọ rẹ̀ ń gbádùn nílé ni and gẹ́gẹ́ bí àwọn experience tí mo ti sọ àtàwọn míì tí wọ́n ti rí ó máa ń take time láti stabilize nílùú yìí gbogbo nǹkan tí ẹ̀ rí lórí Facebook yẹn make up ni o yóò kálukú bóyá ẹni tó post pé òun wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò kan rí kékeré bóyá ṣe náìtì ló ṣe mọ́jú mọ́tò ẹ pé kò tí ì sùn tàbí kọ́ mọ̀ bó ṣe fẹ́ sọ bills yẹn wọ́n kàn rárí mọ́tò bóyá mọ́tò gan tó gbà yẹn gan I'm sorry mi ṣe pé mò ń jáṣẹ́ awakọ̀ bóyá mọ́tò tó gbà yẹn gan ó sì ń san gbèsè ẹ lọ́wọ́ so tó kàn ra post ẹ̀ sórí Facebook and you thought bọ̀bọ̀ yẹn ti make ẹ̀ ó ti land ní America irọ́ kò tí ì make ẹ̀ o it takes time to be stable in this country so if the other family are back away tí wọ́n dẹ̀ wà ń bí báyìí àwọn family máa rò pé òun gbádùn ni so my first advice is if you guys have opportunity for all of you to come in apart from the emotional need that an individual might be facing your wife will need you emotionally your husband also might need you as a wife as well so my advice is ẹjọ́ wà papọ̀ but tó bá ṣe wípé condition wà rántẹ̀ tó jẹ́ pé example ìjàpá ni ọkọ nìkan ló lè rọ opportunity so ẹjọ́ ní láti jọ sọ dáadáa ọkọ yẹn náà tàbí ìyàwó yẹn tó bá kọ́kọ́ ti wá mọ́ gbàgbé lé o because I won't say no and I won't say yes to it. tó bá ṣe work fún wọn. tó bá ṣe work fún. ó dà bẹ́ẹ̀ láwọn àsìkò tí gbogbo ẹ̀ rí bó ṣe rí tó gbogbo ẹ̀ tó rọgbọ́n ń gbà yẹn ǹjẹ́ aláwọn ẹbí ọ̀rẹ́ ará ojúlùmọ̀ tó ń pè yín pé Kọ́lá fà mo búròkó sẹ́ni kankan sí mi o. Ó pọ̀. ẹni sùúrù ẹ jẹ́ ká dádó sórí ó pọ̀ yẹn a fẹ́ mọ nǹkan tí Mr. Kọ́lá fi ń dá wọn lóhùn tá a bá ti padà dé ń sìn a máa wádìí báwo náà ṣe ń dá wọn lóhùn àbí àwọn kan ń tẹ káàdì wọn kàn ń bó káàdì lọ fún wọn ni. àlejò wa lè ní Kọ́lá Adébísí láti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò látàárọ̀ táwọn náà ń sọ experience wọn fún wa pẹ̀lú ìgbà tí wọ́n dé ìlú Amẹ́ríkà àti nǹkan tójú wọn rí ẹ wo kò sẹ́ni tá a béèrè lọ́wọ́ ẹ̀ á rí nǹkan sọ
àdúrà tá a gbà ni pé ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ fẹ́ wá sí ìlú òyìnbó Ọlọ́run á jẹ́ kan fún yín ẹ̀yin tẹ́ ti wà ń bí tẹ́ wò pé ọmọ àfi kí n máa sá padà síbi tí mo ti ń bọ̀ ni Ọlọ́run á bá yín túnṣe ọ̀nà yín á là ju bẹ́ẹ̀ ṣe rò lọ ẹ̀yin tẹ́ ti wà mí ti pẹ́ tó ti bọ́ sójú ẹ̀ ẹ má hard information fáwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ o ẹ là wọn ẹ tọ́ wọn sọ́nà wọ́n gbọ́ wọn ò gbọ́ ẹ já wọn sí àlejò wa Kọ́lá Adébísí tí mo bèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ni pé láwọn ìgbà tí gbogbo ẹ̀ rọ̀fù bí ọdún 2-3 tẹ́ fi dé tẹ́ ló rọ̀fù gan yẹn ẹbí ẹ ti ń béèrè ọ̀rẹ́ ti ń béèrè pé àfà aláyé kí ló dé send owó sí mi àbí báwo ṣé gbogbo ẹ̀ náà lẹ́ ń send owó sí wọn ni àbí ẹ̀ ń jẹ́ kán mọ bó ṣe ń lọ. Kò ń ṣe gbogbo ẹ̀ náà là ń send sí wọn so owó yẹn Yorùbá sọ pé owó tí kò sí ìyìnbó kan ò rí gbà so èèyàn náà wish láti fún wọn but nígbà tí ó sì ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àti san bills gan agídí lèyàn àti láfi san bills ní gbogbo gbà yẹn even though they won't understand wọ́n rò pé bẹ́ẹ̀ lówó ṣe rọrùn fún wa ni so to answer the questions àwọn tá a bá lè fún a máa fún wọn àwọn tá a bá dẹ̀ lè ṣàlàyé fún pé ọ̀gbẹ́ni ní sùúrù díẹ̀ fún wa and nígbà tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí ayé yọ tó rọrùn díẹ̀ fún yàn à ń ṣe fún wọn so lóòótọ́ náà I understand people really have genuine need over there but still ẹ ní láti understand pé láwa tá a wà níbí báyìí náà kò sí pé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn tó o bá béèrè lọ́wọ́ àwọn tó wà níbí tí wọ́n bá fún yín ẹ máa gbàdúrà fún wọn ni kò sẹ́ni tó wù kó ó fẹ́ kí èèyàn rẹ̀ máa jìyà nílé láìsí wípé ó wọ́nà láti fẹ́ fi ràn wá lọ́wọ́ so tó o bá rò pé ó yẹ kí lágbájá ó ràn mí lọ́wọ́ tí ó bá ti rẹ̀ lọ́wọ́ gbàdúrà fún tí ó bá rọ̀ lọ́rùn díẹ̀ yàtọ̀ sí bó ṣe wà yìí ó máa ṣe fún ẹ so kò sí gbogbo wọn náà la máa ń ṣe fún àwọn tá a bá fẹ́ ṣàlàyé a máa ṣàlàyé fún àwọn míì dẹ̀ máa take offence àwọn tó rẹ̀ take offence bí all glory be to you so ń gbọ́ pé tó bá dẹ̀ yàtọ̀ tó lọ bá sọ pé a bá fẹ́ ṣe ẹni tó bá fẹ́ pè wá dẹ̀ ṣe fún wa so move on. tẹ́ bá àwọn kan sìn bóyá ọ̀rẹ́ yín àbá àbúrò yín àbí èèyàn kan tó súnmọ́ yín tó jẹ́ pa ẹ̀gbọ́n mo ti gba visa o visa Amẹ́ríkà mo gbà o àwọn advice wo lẹ máa fẹ́ nìyẹn. advice mi ni pé number one tó lé dáadáa and don't have how do I put it now man expectation high expectation wípé àti bá ti dé láàrin ọdún kan máa ti kọ́lé máa ti ralẹ̀ máa ti ra mọ́tò máa ti gbogbo ẹ̀ ohun tí gbogbo wa ti gbẹ́kẹ̀lé tí nìyẹn pé ẹ má wọrí ẹ ṣáàjẹ́ kí n lọ náà part of my expectation nígbà tí mo ń bọ̀ tẹ́lẹ̀ ni pé láàrin wọ́n yẹ gbogbo nǹkan ti yàtọ̀ ẹ̀yin àbúrò mi gbogbo yín máa ti kó wá àbúrò kan kò tí ì wá báyìí ẹ̀yin tó lọ rẹ̀ wọ́n láti kó àwọn family yín wá I thank God I try o èmi ọ̀gá sí ẹ̀mọ́ gbogbo ọ̀rọ̀ tó yà lé so my advice to anyone tó bá rí opportunity láti wá ni pé má tí ì ní high expectation kọ́kọ́ débi tó ń lọ náà kó o fojú wo lẹ́nu kó o tó wò pé báyìí ló sì fẹ́ ṣe tó bá rí opportunity láti má tí ì ta nǹkan tó ní property ẹ̀ mo lè advice ẹ̀ má tí ì ta o. ní Nàìjíríà or Africa anywhere tó bá wà má tí ì ta kọ́kọ́ débi tó ń lọ náà kó o wò bí lè ṣe rí lóòótọ́ náà kò mí tí ìrẹni tó sọ pé òun wá sí bíbá yìí tó sọ pé òun tó fẹ́ padà sílé mọ́ kálukú ń weather storm ni kódà bí ẹni tó sọ pé ó ń lọ sí heaven nígbà tó bóyá heaven dùn o tàbí ò dùn kò lè padà wá sáyé mọ́ kò wá sọ fún wa so bí ó ṣe rí nìyẹn kọ́kọ́ wá síbi kò mọ bí ojú lè ṣe rí kò tó lè don't have too much expectation until you come to where you are going to understand the process. tán bá wá débi ń tán advice wo lẹ ní fún àti advice àwọn tó fẹ́ gbà sílé lẹ́ẹ̀kan pé kán má ṣe ẹ má exaggerate àwọn èèyàn tó ń gbà sílé ńkọ́ pé tó bá dé rárá èèyàn gbà sílé advice lẹ fẹ́ fún mi. advice tí mo lè fún if you happen to be if you are honoured to have somebody to host you ó ní wípé please kó kàn sí ẹ̀rí èèyàn gbẹ̀ lamẹ́ríkà orí ńlá náà ṣe fún ẹ o kò sẹ́ni tó care anybody àwọn èèyàn míì gan tẹ́ pé once their children are 18 years and above wọ́n ti tì wọ́n síta wá rí èèyàn sọ pé kó o máa bọ̀ sọ́dọ̀ ẹ̀ kọ́kọ́ ọ̀nà ẹnìyẹn náà then wá mọ rules ẹnìyẹn wọ́n ní bá a ṣe ń ṣe nílé wa ìwọ bò míì ni so bó lè jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe nílé títí ẹni pé kó o gbọ́ bàtà síbi tó wẹ̀ o ní má fọ abọ́ ní kitchen ọkàn lè jẹun tán kó abọ́ sí kitchen ẹ̀ bọ́ síbi tó dé ó lè jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe títí wọn tónítóní ni
kọ́kọ́ understand the process ibi tó dé, understand their rules, try as much as possible, as much as we tọ́ dẹ̀ ni human being lè please ara wa tán, I understand, but as much as you can to understand their rules and abide by their rules, kò mọ́ bá fi ojú olóore gún kí. So you understand, so immediate advice àwọn yẹn ẹ try láti mọ̀ kó dẹ̀ honour wọn, kó dẹ̀ respect wọn, tó bá dẹ̀ opportunity time tó bá dẹ̀ ní kó lọ, because another thing tó máa ń ṣẹlẹ̀ nínú ni pé most of the host àtẹni tí wọ́n gbà wọ́n sábà máa ń papà jà eventually ni. So try láti lè jẹ́ wípé at least you have a clean conscience wípé kò sí ìwọ ni ó ṣàṣejù níbi tí wọ́n gbà ẹ́ sí, and no matter what ẹni yẹn bá dẹ̀ lè ṣe fún ẹ, ẹni tó ṣoore fún yàn rí kò ń sẹ́yìn o. Ẹ jọ̀ọ́ ó lè were offended by whatever the guy has done or whoever that has hosted you, but please forgive ẹni yẹn. Ẹ wọ́nà láti respect ẹni, láti ṣe nǹkan fún ọ̀nà ẹni yẹn padà. Ẹni tó ṣoore fún yàn kò ń sẹ́yìn. Ẹ rántí ọjọ́ kan when you would have been stranded tẹni yẹn gbà ẹ́ sílé, ìyẹn advice tí mo lè fún àwọn ọmọ. Ó dá mi lójú pé ẹ ti mú nǹkan bẹ̀ lénìí, ẹ ti gbọ́ àwọn advice àti ẹni tó fẹ́ gbàyàn sílé àti ẹni tó ń gbà sílé. Àlejò wa ti fún oníkálukú ń tiẹ̀, kó oníkálukú ká fi mú gàrí, ẹ fi sọ́wọ́ sí ní ẹ má jẹ́ ó sọnù. Ó yá ẹ jẹ́ ká bọ́ sí ìpele tá a ti fẹ́ dán ara wa wò. Ọlọ́run má dán wa wò, àlejò wa ẹ má bẹ̀rù, kò sí nǹkan. Ìbéèrè àkọ́kọ́ tá a máa kọ́kọ́ béèrè lọ́wọ́ yín rèé, torí bí èèyàn bá ti kú ní Nàìjíríà fún bíi ọdún 12, àbá ti pẹ́ díẹ̀, wọ́n ti pẹ́ lóyìnbó nìyẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ béèrè eléyìí. Àkọ́kọ́, kí ni Yorùbá time and tide? Ìgbà àti àkókò. Ìgbà àti àkókò. Ṣé mo gbà? Irọ́ o, àwa la béèrè lọ́wọ́ yìí. Ìgbà time and tide waits for no man. Ìgbà àti àkókò kò dúró de èèyàn kankan. Ìgbà àti àkókò. Yeah. Kí ni Yorùbá time? Ìgbà. Kí ni Yorùbá àkókò? Tide. Tide náà ni fún tide. So ìgbà àti àkókò ni Yorùbá ọ̀dọ̀ ti yín. Tá a bá fẹ́ tú a lè tú òyìnbó. But kí wá lẹ́yìn pé ìgbà àti àkókò. Ìgbà àti àkókò. Ok. Alàgbà Kọ́lá Adébísí lórí ètò lénìí, àwọn pé time and tide ní ìgbà àti àkókò. Ní bá wọn yiri ẹ̀ wò. Tí wọ́n bá gbà, ẹ bá wa kọ sí comment section yẹn. Àsìkò tá à ń ṣe léyìí lọ́wọ́lọ́wọ́ wọn mọ̀ bóyá wọ́n gbà bá wọn ṣí. Ẹ bá wa kọ sí comment section lọ́wọ́ pé lóòótọ́ ni wọ́n gba Yorùbá time and tide. Ẹ má gbàgbé, èmi náà mọ̀, olóòtú wa nìkan ló mọ̀. Ìbéèrè kejì rèé. Alàgbà Kọ́lá, àdúgbò wo lẹ gbé ní Nàìjíríà kẹ́ tó wá sílùú Amẹ́ríkà? Òṣogbo, Ọ̀ṣun State. Òṣogbo, Ọ̀ṣun State. Oúnjẹ wo ló ṣe pàtàkì jù tí wọ́n máa ń jẹ nílùú Òṣogbo? Tó jẹ́ pé tẹ́ bá sọ lóúnjẹ ìyá Òṣogbo lónìí. Ó ta tù. Àbó Òṣogbo lóúnjẹ ni. Òṣogbo ló ń jẹ oh God. Ẹ̀yin ará Òṣogbo. Ẹ̀yin ará Òṣogbo tẹ́ ń gbọ́ mi Kọ́lá, ẹ má bínú sí wọn o. Ẹ máa bá wọn kọ answer yẹn sí comment section nígbà tí wọ́n ronú sí. Mo máa ti Ìkirè mo gbé. Ìkirè mo kàn lọ ṣiṣẹ́ l'Òṣogbo. Dòdò Ìkirè àbí? Dòdò Ìkirè. Kò sẹ́ni tí ó mọ̀ pé dòdò Ìkirè ló popular ní Ìkirè. Àlọ́ oúnjẹ ìpápánu ní dòdò Ìkirè. Òṣogbo oúnjẹ wo náà sọ pé oúnjẹ Òṣogbo rèé? Àdùn. Ẹ̀ṣọ́ àádùn. Èmi ò rò pé Òṣogbo ló ní. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn ìpápánu ni. Àní oúnjẹ wọ́n ní iyán Oǹdó ló ní, ọkà ìlú kan ló ní, àmàlà dárúkọ Ìbàdàn, tó bá dárúkọ Òṣogbo oúnjẹ wò lẹ níbẹ̀. Ẹ máa ronú sí. Ẹgbẹ́ tí ń ronú sí ẹ jẹ́ ká béèrè mi lọ́wọ́ yìí, ẹ ṣáà gbà kan bẹ̀. Tó bá ní pé kẹ́ wá sọ òwe wo ló ní í ṣe pẹ̀lú ìgbà àti àkókò? Ẹ pa òwe mẹ́ta fún wa lórí ètò yìí ká tó jẹ́ kẹ́ máa lọ tó ní í ṣe pẹ̀lú ìgbà àti àkókò. Ìgbà àti àkókò ò dúró de ẹnikẹ́ni. Ẹ ti sọ lẹ́ẹ̀kan àgbà lọ́wọ́ yín lẹ́ẹ̀kejì. Ìgbà àti àkókò kò dúró de ẹnìkan. Yàrá sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fẹ́ jẹ́ ní gíga. Bí a kò bá yẹn ní gbẹ́kẹ̀lé. Àkọsórílẹ̀.
àkọ́sórí làlejò wa ń kà o nínú nǹkan tẹ́ ẹ̀dẹ̀ kà yẹn kò sí ìgbà àti àkókò nú ẹ̀ múra síṣẹ́ ọ̀rẹ́ mi. ìgbà kò dúró di ẹnikẹ́ni. ẹ ti sọ lẹ́ẹ̀kan òun lè kọ́kọ́ sọ. tó ní í ṣe pẹ̀lú ìgbà àti àkókò. ẹ ti ní ìgbà òdòdó ẹnìkan bó tẹ́ ọkọ̀ sọ lẹ́ẹ̀kan nìyẹn àbí ó yá ìkejì ńkọ́. òwúrọ̀ ni òwúrọ̀ lèèyàn fi ń. Oh God. ó dà bẹ́ẹ̀ nínú méjì àlejò wa gbẹyọ kan ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ mọ̀ pé tá bá ti ń drive lọ lẹ́yìn sáà máa pẹ́ ẹ jọ kí ló ń jẹ Ọ̀ṣun náà ẹ máa wá ronú ẹ máa kí ló ń jẹ ẹ find out. ó yẹ ń wètò yìí lọ́wọ́ báyìí sọ ọ́ òkè èmi náà fẹ́ pè nurse máa bẹ̀rẹ̀ sí lọ wá òwe tó jẹ mọ́ ìgbà tí àkókò ẹ lè dé ká má béèrè ẹ lọ́wọ́ yín o ó lè jẹ nǹkan míì la máa béèrè lọ́wọ́ yín. ọgbọ́n pàtàkì lọ́wọ́ àlejò wa lénìí tá a pè wọ́n tí wọ́n dẹ̀ wá ẹ ṣé o àdúpẹ́ o ọdún 12 ní alàgbà Bísí KOLA Adébísí tí wọ́n ti wà nílẹ̀ Amẹ́ríkà ẹ fẹ́ ra lé ẹ fẹ́ ra lẹ̀ ẹ fẹ́ ta lé ẹ fẹ́ talẹ̀ ẹ pè wọ́n o ẹ pè wọ́n a máa fi nọ́mbà wọn náà sí orí screen yìí bẹ̀yẹn ẹ lè pè wọ́n síbi tí wọ́n ti lè báyàn ra lé kán báyàn talẹ̀ nílùú Amẹ́ríkà wọ́n ti ń ṣe Canada mi tí mọ̀ bọ̀ ti Amẹ́ríkà ni wọ́n mọ̀ lọ́wọ́ báyìí ẹ pè wọ́n ẹ bá wọn dúnàádúrà òlú ni wọ́n ń ṣàmọ̀ fún lóko kò síbi tán fẹ́ sá lọ àwa mọ̀ wọ́n dáadáa texted and trusted ni wọ́n ẹ ṣe tá a pè tẹ wá sórí ètò orúkọ mi ò pé méjì Ọ̀túnba Kògbérègbè ni mò ń jẹ́ mo ti jẹ́ atukọ̀ yín lórí ètò yìí láti bí wákàtí mélòó kan tá a ti jọ ń sọ pé tó o bá fẹ́ lọ sílùú òyìnbó tó o bá ti ń dẹrù kí lo gbọ́dọ̀ dì mọ́ ẹrù ẹ òun la ti ń sọ látàárọ̀ tó bá tún dìgbà míì tá a máa tún máa lè jù míì wá ẹ ṣe tẹ̀ ń bò wá tẹ́ ẹ bá fẹ́ subscribe ẹ jọ ẹ subscribe channel wa nìyẹn ẹ fẹ́ bá wa sọ nǹkan kan ẹ lọ sí Instagram page wa kẹ́yìn náà kẹ́ sọ nǹkan kan síbẹ̀ pé èmi náà fẹ́ kẹ́ gbọ́ story mi à lè pè yín à lè jọ yànnàná ẹ ṣé gan-an tẹ́ ń bá wa wo ètò Time and Tide.